mo ti rán ni lákòókò kí wọ́n bá mi robì bọ̀ o. mo mọ̀ ti rán ni lẹ́kìtì kí wọ́n bá mi robì àbàtà kí múmú korí o àpérè kẹlẹ́dá mímọ́ gbà bọ́dé o. àbídàkùn Tèmítọ́pẹ́ àti àbídàkùn Olúwafúnmiláyọ̀ mi o. wò ó Tọ́pẹ́, orí rẹ̀ ò ní gbabi. Fúnmiláyọ̀ ẹlẹ́dàá rẹ̀ ò sì ní gbàbọ̀dé. ẹ ti sọdún èyí náà ẹ ṣẹ̀mí lágbára ṣe lédùmarè. ṣùgbọ́n lójú mẹ́ta báyìí làgbọ́n ní kò sí èyí tó fi ríran nínú mẹ́tẹ̀ẹ̀ta. ọ̀tá ò ní rójú ráyè lórí ọ̀rọ̀ ayé yín o. àmì àṣẹ lédùmarè. ẹ̀yin lọmọ ọ̀rìn lọ tún kó tún bá nìfọ̀ lọ́sì. ẹ jọ mẹ́mu méjì bọ́kọ. kàkà kí mi mẹ́mu méjì kí mi mú bọ́kọ màmá jì ò gbé bọ̀. ẹ̀yin lọmọ aláwẹ̀ kó torí wúẹ̀ kó sàkúrọ̀ dọ́jà ìgbè kan bá nọ́jà kan bomi alura. òjàdó akákin òjàdó olóòsó mòrókè àdè lọ́sùn. ibi kan múdà sílẹ̀ kan mú egun ẹnu pani. ẹ̀sìsẹ́ ọ̀dà mẹ́nìkan kí yámáyà ní kí ọmọ rẹ̀ lé fún ẹ̀yí ọ̀rìṣà ọ̀hún payẹ́gẹ lulẹ̀ alújẹwì ẹ̀yí ọbẹ̀ yéye ojú kọba ti mọ́ ilé jẹ́wì bá kété ayé láká lórí. kárí o ọmọ olùjàdó akákin ọmọ aláwẹ̀ kó torí wúẹ̀ kó sàkúrọ̀ dọ́jà. kárí Olúwatọ́pẹ́ kárí òwe yíyẹ ọ́ Fúnmiláyọ̀ àrẹ̀mọ tẹ̀tẹ̀ ó yábà mí ẹ̀gẹ́ o iṣu mẹ́ìkì ní káàbọ̀ àgbàdo mẹ́ìkì ní káàbọ̀ òde àrẹ̀mọ tẹ̀tẹ̀ ó yábà mí ẹ̀gẹ́ o mọ́ mẹ́rin tó